irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n ń pa Yorùbá ò lè parun. màá wí ní ṣàwọn wọn lóde òfófó, àpọ̀jù ọ̀rọ̀ ní ṣàwọn wọn nílùú ètè, àpọ̀jù ọ̀rọ̀ kọ́ tàsọdùkọ́, ẹnu ní rojọ́ àtẹlẹsẹ̀ ní rìnà. Kò sí bí mo ṣe lè tóbi tó, kò lè gbọ̀rọ̀ ẹnu sọ. Ẹnu ní ṣọ́ọ̀bù tèmi, mi ò ní tẹnugbó bí ọ̀wọ̀, mi ò ní ṣì sọ, bẹ́ẹ̀ lẹ ò ní ṣì mí gbọ́. Mo kí yín káàbọ̀ sí ìkànnì wa, ìkànnì yín The Yorùbá Social Arena, àbí tó ṣe wípé wọn àmúyangàn lèdè àti àṣà Yorùbá. Lówelówe làálùlà gídìgbò, ọlọ́gbọ́n níjó, ọ̀mọ̀ràn nísìmọ́. Yorùbá bọ̀ wọ́n ní adàgbà ṣẹ́gìtà, ó ti fi ọjọ́ àárọ̀ rẹ̀ ṣeré ni. Èyí túmọ̀ sí wípé ẹ má fi ọjọ́ àárọ̀ yín ṣeré, kẹ má bàa dàgbà tán, kẹ wá máa ṣe láńgbáláńgbá tó bá di lọ́jọ́ ọ̀la. Ẹ jẹ́ á múra sí iṣẹ́ òòjọ́ wa. Mi ò ní rí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ tèmi ni Mujib ọmọ ajé, omi ni finest, omi ni black, omi ni directional, sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń rọ̀ bí ọ̀wàrà jù tó ń bo nílé mọ̀lẹ́rù, gbẹdẹmukẹ òòṣà tí ń dẹ́rù bojo, àfínjọ ọmọ Yorùbá tí ń gbé lólódùmarè, ẹ̀jẹ̀ blẹ̀jẹ̀, ẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn tí ò tẹ́gbẹ̀gbẹ̀ níwọ̀n. Ire o.